bá mi sọ fún Naira Marley wípé kó kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà kí ìran burúkú tí mò ń rí nípa rẹ̀ yìí kó má bàa wá sí ìmúṣẹ. Prophet Jeremiah ló mà tún ti jáde síta láti wá sọ ìran tí Olúwa fi hàn wọ́n nípa gbajúgbajà òǹkọrin hip hop ìyẹn Naira Marley àti ọmọ ẹ̀yìn wọn kan Zinoliski o. Ẹ̀yin tèmi ẹ mà tún súnmọ́ bí kẹ́ ẹ wá gbọ́ bó ti ṣe ń ṣẹlẹ̀ gangan. Naija television rèé tẹ́yìn bá ṣe ń wò mí fún ìgbà àkọ́kọ́ ẹ má gbàgbé láti tẹ subscribe button tó wà lábẹ́ fídíò yìí ẹ like fídíò wa gbogbo èrò ọkàn yín ẹ fi sí comment kẹ́ẹ̀dẹ̀ máa share fídíò yìí kó máa lọ káàkiri ẹ ṣé gidi gan o. ṣé yẹ̀yẹ́ mọ̀ wípé Prophet Jeremiah ṣẹ̀ṣẹ̀ máa jáde síta láti wá sọ àwọn ìran tí Olúwa fi hàn wọ́n báyìí Naira Marley ti ń ṣe gbajúgbajà òǹkọrin hip hop àti ọmọ ẹ̀yìn rẹ̀ kan Zinoliski ni Prophet Jeremiah máa tún ti sọ wípé Olúwa fi ìran kan hàn àwọn nípa wọn o. Wọ́n ní Naira Marley ní láti kún fún àdúrà lọ́pọ̀lọpọ̀ kí ìjàmbá táwọn ń wò níwájú rẹ̀ kó má bàa wá sí ìmúṣẹ. Wọ́n ní bẹ́ẹ̀ sì ni àwọn rí wípé ìjàmbá yìí ó involve ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn Naira Marley ìyẹn Zinoliski àti Sam Larry tí í ṣe ọ̀rẹ́ Naira Marley o. Ẹ wò ẹ̀yin tèmi ẹ jẹ́ ń gbé fọ́nrán fídíò ọ̀hún wọlé kẹ́ ẹ gbọ́ gbogbo ìrántí Prophet Jeremiah sọ wípé Olúwa fi hàn àwọn nípa Naira Marley. Àlàáfíà ni fún ẹ̀yin ènìyàn níbikíbi tẹ́ bá ní àǹfààní àti wò mí ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ìgbé ni fẹ́ni tá ò fi rán tó ń jíṣẹ́, ìgbé sì ni fẹ́ni tá a fi rán tí ò jíṣẹ́, tó ń bẹ̀rù ẹni tá a rán sí àbí tó ń bẹ̀rù ayé. Ọlọ́run ló pè mí kì í ṣe ènìyàn. Ohun tá a bá sì fi hàn mí ni mò ń sọ, mi ò kí fi kún, bẹ́ẹ̀ sì ni mi kì í yọ kúrò níbẹ̀. Níbikíbi tí Naira Marley bá wà, ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi, tẹ́ bá ń wò mí, ẹ bá mi share mẹ́sẹ̀gì yìí. Níbikíbi tí Naira Marley bá wà, kí arákùnrin kó kún fún àdúrà ní ọ̀pọ̀lọpọ̀. Mi ò kí ṣàdédé ń sọ̀rọ̀ àfi tí Ọlọ́run bá lè jáde lọ sọ. Níbikíbi tí Naira Marley bá wà, Naira Marley, níbikíbi tí ó bá wà, ẹni kí arákùnrin yìí kó kún fún àdúrà ní ọ̀pọ̀lọpọ̀, kó kún fún àdúrà ní ọ̀pọ̀lọpọ̀, kó kún fún àdúrà ní ọ̀pọ̀lọpọ̀. Amúmirí débi wípé mo rí arákùnrin kan ní tí wọ́n jọ ń pọnlé, tí wọ́n jọ ń jáde, tí wọ́n jọ ń kọrin papọ̀. Tí wọ́n wá jáde sí social media, tí wọ́n jáde sórí afẹ́fẹ́, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń pariwo Naira Marley. Bí ìgbà tí nǹkan tí arákùnrin yìí ò lérò tó wá ṣẹlẹ̀ sí. Ẹ gbàdúrà fún Naira Marley níbikíbi tí ó bá wà. Naira Marley, mo fẹ́ kó kún fún àdúrà torí ohun tá a mú níwájú arákùnrin yìí ó jẹ́ nǹkan tó ṣe kàyéfì. Àwọn tí ẹjọ́ ń wọlé, tí ẹjọ́ ń jáde, wọ́n wá fọ́ síta, wọ́n bẹ̀rẹ̀ sí ń pariwo Naira Marley. Bí ìgbà tí ẹ jẹ́ pé ohun jàǹbá aburú kan wá ṣẹlẹ̀ sí arákùnrin yìí. Ẹni kí Naira Marley kó kún fún àdúrà. Mi ò mọ ohun kọ̀ọ̀kan tó ṣe, mi ò mọ nǹkan tó ti dáwọ́ àbí nǹkan tó padà fẹ́ dáwọ́lé àbí nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n ohun tá a mú mi rírè kí Naira Marley kó kún fún àdúrà, kí ewu tí ó wà níwájú ọmọ ènìyàn kí ó bá lè rí ọmọ ènìyàn kọjá. Láì kún fún àdúrà ó léwu. Amúmirí arákùnrin ni tí wọ́n jọ wọlé, tí wọ́n jọ jáde kò lára púpọ̀. Wọ́n pè ní Zinoliski. Ó wá jáde síta, ó bẹ̀rẹ̀ sí ń pariwo Naira Marley. Nígbà tó wáyá, ìdààmú wá dé bá Naira Marley débi wípé bí ìgbà tí nǹkan fẹ́ la ẹ̀mí ènìyàn lọ tó la ẹ̀mí ènìyàn lọ. Bí ìgbà tí nǹkan fẹ́ la ẹ̀mí ènìyàn lọ tó la ẹ̀mí ènìyàn lọ. Ẹ gbàdúrà fún Naira Marley
Naira Marley gbàdúrà lọ́pọ̀lọpọ̀ torí Olúwa ò ní bá mi sọ̀rọ̀ kó má ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n kó má bàa ṣẹlẹ̀ bí bàbá mi ṣe fi hàn mí tí mo sì bọ́ sí ìta tí mo sì sọ. Fáyín tẹ́ bá ní àǹfààní àti gbọ́ tí ni yóò bá dùn sí, ẹ má bínú, ohun tí Ọlọ́run bá mi gbẹ́nu mi sọ ni mò ń sọ, mi ò ní fi kún, bẹ́ẹ̀ sì ni mi ò ní yọ kúrò níbẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí. Naira Marley kún fún àdúrà lọ́pọ̀lọpọ̀. Amúmirí sínú lísìkì àti arákùnrin ni ó nírùgbọ̀n báyìí, irùngbọ̀n kún báyìí, ó ti gbàgbé orúkọ arákùnrin tá amúmirí yìí. Ẹ gbàdúrà fún Naira Marley kí jàǹbá ewu tó ń bẹ níwájú arákùnrin yìí kó ba lè rí arákùnrin yìí kọjá. Sórí amúmirí pé wọ́n wá bọ́ síta, wọ́n bẹ̀ sán pariwo rẹ̀ bí ìgbà tí jàǹbá ṣẹlẹ̀ sí ènìyàn tó fẹ́ mú ẹ̀mí ọmọ ènìyàn lọ tó sì mú ẹ̀mí ọmọ ènìyàn lọ. Bí ìgbà tí jàǹbá ṣẹlẹ̀ sí ọmọ ènìyàn tó fẹ́ mú ẹ̀mí ọmọ ènìyàn lọ tó sì mú ẹ̀mí ọmọ ènìyàn lọ. Ohun tí mi ò bá rí mi ò ní sọ. Ẹgbọ́n sà, Olúwa ló pè mí kì í ṣe ènìyàn. Àlàáfíà ni fẹ́yìn ènìyàn. Àlàáfíà fẹ́yìn tẹ́ ń gbọ́ mi.